Thank you for watching on our YouTube channel. You are watching on Live Fuji Entertainment. Thank you for watching on our YouTube channel. We really appreciate all your efforts to grow our YouTube channel. Thank you. Please kindly subscribe to our YouTube channel and press the notification button. Ẹ ṣé o, a dúpẹ́ pé ẹ ń wo fídíò wa lórí YouTube wa. Ẹ ṣé o, a dúpẹ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Ẹ ṣé o, ẹ̀yin sister wa, ẹ̀yin brothers wa. Thank you so much, we really appreciate. Thank you. Ẹ̀yin Fuji lover, ẹ̀yin ọ̀gá ńlá, ẹ̀yin Olúfimọ. Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ̀yin Olúfimọ, àwọn èèyàn Saheed Òṣùpá. Thank you so much. Ẹ̀yin ọ̀gá ńlá Pasuma Wonder, ìjọba one. Ọ̀gá ńlá ìbá yín o. Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ̀yin tèèyàn K1 the ultimate king of music. Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ̀yin K1, ẹ̀yin fans K1, ẹ jọ̀ọ́ ẹ má fi YouTube channel wa sílẹ̀ o. Ẹ̀yin fans King Saheed Òṣùpá also, ẹ má fi YouTube wa sílẹ̀. Ẹ máa wo fídíò lórí YouTube wa every time. A máa post fídíò sórí YouTube wa ní gbogbo ìgbà. Ẹ ṣé, a dúpẹ́. Ẹ̀yin tọ̀gá ńlá Pasuma, ìjọba, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa wo fídíò wa o. Ṣé ti gbọ́? Ẹ máa bá wa wo fídíò wa. A máa post fídíò sórí YouTube channel wa every time. Ṣé ti gbọ́? Ẹ dẹ̀ tún lè check àwọn fídíò, àwọn old fídíò tá a ti post already náà. Ẹ mọ̀ Fuji music kò kí n ṣe orin tó máa ń ṣá, orin Fuji ò kí ń ṣá. Thank you so much, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin brothers and sisters wa. Ẹ ṣé gan-an gidi. Ẹ ṣé, a dúpẹ́ o.